kí wa káàbọ̀ sí ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ti ọ̀sẹ̀ yìí tí ṣe ogúnjọ́ lẹ́yìn mẹ́talélọ́gbọ̀n. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa, bí a ti lọ sínú ẹ̀kọ́ bíbélì ìjọsìn yìí, máa bá wa lọ. Fún wa ní ọgbọ́n, fún wa ní òye. Jésù Kristi Olúwa wa. Kí a tó tẹ̀síwájú, ẹ dá orúkọ yín fún àwọn olùgbọ́ wa. Orúkọ tèmi ni Kehinde Elijah. Orúkọ tèmi ni Oluwajomi. Orúkọ tèmi náà yí padà, ìránṣẹ́ Ọlọ́run alààyè bọ́lọ́run dúró. Lónìí, a ó kẹ́kọ̀ọ́ lórí ohun tá à ń pè ní ìdúró ṣinṣin. Ẹ̀ka àkórí ni àwọn àfihàn ìjọba oníwà bí Ọlọ́run apá ìkarùn-ún ní abẹ́rẹ́ láti mú ohun tá à ń pè ní ìdúró ṣinṣin. Ibi kíkà wa ní ìwé Jóòbù orí kejì ẹsẹ̀ kìíní sí ìkẹwàá. Ó sì tún di ìjọ kan nígbà tí àwọn ọmọ Ọlọ́run wá gbé níwájú Olúwa. Sátánì sì wà pẹ̀lú wọn láti gbé níwájú Olúwa. Olúwa sì bi Sátánì pé, níbo ni ìwọ ti wá? Sátánì sì dá Olúwa lóhùn pé láti lọ síwá sẹ́yìn lórí ilẹ̀ ayé àti ní ìrìnkèrè nínú rẹ̀. Olúwa sì wí fún Sátánì pé, ìwọ á kíyèsí Jóòbù ìránṣẹ́ mi, pé kò sí èkejì rẹ̀ ní ayé, ọkùnrin tí ń ṣe olóòótọ́ tí ó sì dúró ṣinṣin, ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tí ó sì kórìíra ìwà búburú. Bẹ́ẹ̀ ni ó sì di ìwà òtítọ́ rẹ̀ mú ṣinṣin. Bí ìwọ tilẹ̀ ti dẹmí sí láti run láì nídìí. Sátánì sì dá Olúwa lóhùn wípé, awọ fún awọ, àní gbogbo tí ènìyàn ní òun yóò fi ra ẹ̀mí rẹ̀. Ṣùgbọ́n nawọ́ rẹ nísinsìnyí, kí o sì fi tọ́ egungun rẹ̀ àti ara rẹ̀, bí kì yóò sì bọ́hùn ní ojú rẹ̀. Olúwa sì wí fún Sátánì pé, wò ó ń bẹ ní ìkáwọ́ rẹ̀, ṣùgbọ́n dá ẹ̀mí rẹ̀ sí. Bẹ́ẹ̀ ni Sátánì jáde kúrò níwájú Olúwa, ó sì sọ Jóòbù ní òwú kíkankíkan láti àtẹ́lẹsẹ̀ rẹ̀ lọ dé àtàrí rẹ̀. Ó sì mú àpáàdì ó fi ń ha ara rẹ̀, ó sì jókòó nínú eérú. Nígbà náà ni aya rẹ̀ wí fún un pé, ìwọ di ìwà òtítọ́ rẹ mú síbẹ̀, bú Ọlọ́run kí o sì kú. Ṣùgbọ́n òun dá lóhùn pé, ìwọ sọ̀rọ̀ bí ọ̀kan nínú àwọn obìnrin aláìlóye tí ń sọ̀rọ̀. Kí ńlá àwa wá gba ire lọ́wọ́ Ọlọ́run, kí a má sì gba ibi. Nínú gbogbo èyí, Jóòbù kò fi ète rẹ̀ ṣẹ. Ṣe èròǹgbà láti ṣàlàyé ìdúróṣinṣin bí a ti rí nínú Bíbélì. Ìkejì, láti jíròrò gidigidi lórí ìpele ìdúróṣinṣin tí àwọn adarí òde òní fi hàn. Ìkẹta, láti kọ́ni ní irú ìdúróṣinṣin tí à ń retí lọ́dọ̀ Kristẹni nínú ìdarí. Ẹ já lọ sínú ìfáàrà wa. Ìdúróṣinṣin túmọ̀ sí àmúyẹ jíjẹ́ olóòótọ́ àti nínú ìwà rere àti ìlànà ti ẹ̀mí tó dúró re. Ó jẹ́ ipò tí a ti mọ ènìyàn kan fún ìlànà tí ó gbé kalẹ̀ pẹ̀lú ìdúróṣinṣin tí a kò pín. Jóòbù nínú ẹ̀kọ́ kíkà wa ti òní di ìpele ìdúróṣinṣin rẹ̀ pẹ̀lú Ọlọ́run mú nípa àìgbọ̀njẹ̀gẹ́ ní ìbámu pẹ̀lú ìmọ̀ràn ìyàwó rẹ̀. Ó jẹ́ ohun tí ó kọ́ni ní ìríra ní àwùjọ òde òní láti gbọ́ pé adarí tàbí alákòóso kan sọ tàbí ṣèlérí àwọn ohun mèremère fún àwọn ará ìlú, kí ìlérí náà má sì di mímúṣẹ títí yóò fi lo àkókò rẹ̀ tán. Kò buyì kúnni láti kà á nípa ètò ìṣúná ìjọba àpapọ̀ lórí àwọn ẹ̀ka pàtàkì bíi ètò ẹ̀kọ́, ìlera àti àwọn ohun amáyédẹrùn mìíràn. Síbẹ̀ tí wọn kò sì lo owó tí wọ́n yà sọ́tọ̀ náà. Ẹ̀kọ́ tí òní yóò tan ìmọ́lẹ̀ sí èyí bí a ti ń jíròrò síwájú. Ẹ jẹ́ ká wo àwọn atọ́nà wa. Atọ́nà wa àkọ́kọ́ ni wípé ká jíròrò lórí ìtumọ̀ ìdúróṣinṣin tí Jóòbù ní ìbámu pẹ̀lú Jóòbù orí kejì ẹsẹ̀ kẹsàn-án sí ìkẹwàá. Tá bá wo ìdúróṣinṣin gẹ́gẹ́ bí inú ìwé Jóòbù tí a wò ní orí kejì ẹsẹ̀ kẹta, a rí pé Ọlọ́run gangan jẹ́ ká mọ ohun tí a lè pè ní ìdúróṣinṣin gẹ́gẹ́ bí jíjẹ́ olóòótọ́, jíjẹ́ oníwà rere
àti ẹni tí ó bẹ̀rù Olúwa bá ti rí Jóòbù gẹ́gẹ́ bí irú èèyàn bẹ́ẹ̀. Tá bá dẹ̀ wo ní apá kejì pé láti ṣègbè lẹ́yìn ìwà ìlànà ti ẹ̀mí tí Jóòbù ní, a rí pé bí ìyàwó ẹ̀ tilẹ̀ sọ fún wípé kó tẹ̀sẹ̀ Ọlọ́run, wọn síbẹ̀ ó jẹ́ olóòótọ́, ó dẹ̀ jẹ́ ẹni dídúró ṣinṣin láti sọ pé òun kí ó sẹ́ Ọlọ́run, so ó dúró nínú ìwà rere àti òtítọ́ rẹ̀. Ṣé a rí pé Jóòbù fi àpẹẹrẹ yìí hàn pé lóòótọ́ Kristẹni òótọ́ ni òun ṣe nínú ìpọ́njú rẹ̀ àti nínú ìnira tí ó wíwà kò sí Ọlọ́run, bó tún kí aya rẹ̀ gbà ní ìmọ̀ràn bàjẹ́ tó, ṣùgbọ́n Jóòbù yí ìpinnu ẹ̀ padà. Èyí là ń retí ní ara àwọn ọmọ Ọlọ́run kí a dúró ní ìdúró ṣinṣin wa. Ẹ já lọ sí ìbéèrè kejì. Ó ní pé ṣe ìtúpalẹ̀ àwọn àkóónú ìdúró ṣinṣin bí ó ti wà nínú ìmọ̀ra Pọ́ọ̀lù sí Títù nínú Títù kejì orí ìkeje sí ẹsẹ̀ kẹjọ. Ọba wo bẹ̀rẹ̀ àwọn àkóónú tí Pọ́ọ̀lù fi gba Títù nímọ̀ràn ní níní iṣẹ́ rere, kí a máa sọ̀rọ̀ tí ó yè kooro, tí a kò lè dá lẹ́bi, ká lè jẹ́ olóòótọ́ sí ohun gbogbo tí a bá ń ṣe tàbí tí a bá sọ. Ṣé Pọ́ọ̀lù gba Títù lọ́rọ̀ níyànjú pé kó mú ìdúró rẹ̀, kó má ṣe jẹ́ alágàbàgebè, kó sì mú tí sí òtítọ́ dání dáradára. Ṣé ìbéèrè kẹta ni pé ṣé àfiwé Sámúẹ́lì kínní orí kẹtàdógún ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n pẹ̀lú Sámúẹ́lì kínní orí kejìdínlógún ẹsẹ̀ ìkẹtàdínlógún dé ìkọkàndínlógún, kí ó sì ṣe ìdájọ́ ìdúróṣinṣin ọba Sọ́ọ̀lù. Nínú ìdúróṣinṣin ọba Sọ́ọ̀lù tọ́ka sí àwọn ìlérí tí àwọn alákòóso ìṣèlú òde òní kò múṣẹ nípa ìpele ìgbèríko, ìpínlẹ̀, orílẹ̀-èdè, ètò ìdájọ́, ètò ẹ̀kọ́ àti ìlera. Tá bá wo inú ìwé Sámúẹ́lì kínní orí kẹtàdínlógún ẹsẹ̀ kẹẹ̀dọ́gbọ̀n yìí, a rí pé ọba Sọ́ọ̀lù ó pinnu láti sọ ẹni tí ó bá lè kojú Fílístínì tí ó kojú sí wọn, ẹni tó bá lè kojú rẹ̀, òun yóò sọ di àna rẹ̀, pé òun fi ọmọ fún irú ẹni bẹ́ẹ̀. Ìlérí tí ó ṣe nìyẹn, ní pé ẹnikẹ́ni tó bá lè bóun tó bá kojú Fílístínì tó dé pé òun fi àkọ́bí obìnrin òun ò fi fún ẹnìyẹn, yóò jẹ́ di àna rẹ̀. Ṣùgbọ́n tá bá dẹ̀ wo inú Sámúẹ́lì kínní yẹn náà orí kejìdínlógún ẹsẹ̀ kẹtàdínlógún sí ẹsẹ̀ kọkàndínlógún, a rí wípé àkọ́bí obìnrin tó pinnu Pọ́ọ̀lù fi fún pé kò fi fún Dáfídì gẹ́gẹ́ bí ó ṣe pinnu ní ọkàn rẹ̀. Èyí dẹ̀ jẹ́ ohun tó wọ́pọ̀ nínú àwọn olóṣèlú wa náà, nígbà tó bá pinnu tàbí tí wọ́n ṣèlérí fún wa wípé a máa ṣe léyìí, a máa ṣe léyìí, a máa ṣe léyìí, a rí wípé ohun tó pinnu tàbí tó ṣèlérí wọn ò ní ṣe. Lọ́pọ̀ ìgbà tó bá tiẹ̀ fẹ́ ṣe gan kò ní jẹ́ ohun tí wọ́n ní àwọn fẹ́ ṣe náà máa ṣe fún wọn. Èyí wọ́pọ̀ ní orílẹ̀-èdè wa lóde òní, pàápàá jùlọ nínú ètò òṣèlú wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé, a rí pé ìgbà tí wọ́n bá polongo ìdìbò, wọ́n máa pa mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, àwọn máa ṣe omi, a máa ṣe iná, a máa ṣe ọ̀nà. Kété tí wọ́n bá jáwé olúborí tí wọ́n débẹ̀ tán, wọ́n ṣe kí ni? Wọ́n tilẹ̀kùn mọ́ mẹ̀kúnnù ní orúkọ Jésù. Ọlọ́run á yàn wá darí rere fún wa. Ẹ jẹ́ ká wo ìbéèrè tí ó kẹ́yìn. Kí ni ó yẹ kí ó jẹ́ òdiwọ̀n Kristẹni fún àwọn adarí tàbí àwọn aláṣẹ ní ipò agbára? Kí ló yẹ kí ó jẹ́ òdiwọ̀n wọn? Bí kíkà wa, ẹ jẹ́ ká wo ìwé Mátíù orí karùn-ún ẹsẹ̀ ìkẹtàdínlógójì. Kíkà ní ṣùgbọ́n jẹ́ kí ọ̀rọ̀ yín jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, nítorí pé ohunkóhun tí ó bá jù wọ́n lọ nípa ibi ni ó ti wá. Praise the Lord. Hallelujah. Àwọn nǹkan tó yẹ kó jẹ́ òdiwọ̀n Kristẹni fún àwọn adarí tàbí àwọn aláṣẹ ní ipò agbára ni pé ohun gbogbo tí a bá ṣèlérí fún, ó ṣe pàtàkì fún wa láti mú iṣẹ́. Ká jẹ́ kí bẹ́ẹ̀ ni wa kó jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ wa kó jẹ́ bẹ́ẹ̀ kọ́. Tá bá pinnu nǹkan fún ènìyàn tàbí fún aráàlú tàbí fún ìjọ gẹ́gẹ́ bí adarí, a gbọ́dọ̀ jẹ́ kó wá sí ìmúṣẹ, nítorí àwọn nǹkan tá bá jẹ́ kó wá sí ìmúṣẹ òun làwọn èèyàn á wò mọ́ wa tí wọ́n á fi pè wá ní adarí péré. Ṣé Jésù rí ọ̀fẹ́ láti ṣe ṣe Ọlọ́run àdúgbò ẹ̀yìn kọ̀ọ̀kan wa. àmín. Kristẹni jẹ́ kí bẹ́ẹ̀ ni rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ rẹ̀ sì ṣe kí ni ó jẹ́ bẹ́ẹ̀ kọ́. Ẹ jẹ́ ká lọ sí ìparí. Ọlọ́run wa kò ní ṣèlérí ohun kan kí ó sì já àwọn ènìyàn rẹ̀ kulẹ̀ láé. Bákan náà ni
ó ń wá alákòóso bí ọkàn ara rẹ̀ nínú ẹ̀sìn, òṣèlú, ètò ẹ̀kọ́ àti ìgbé ayé àwùjọ tí yóò darí àwọn ènìyàn pẹ̀lú ìbẹ̀rù rẹ̀. Kí orílẹ̀-èdè tàbí àwùjọ kan tó lè jẹ́ adùn àlàáfíà àti tẹ̀síwájú, a nílò àwọn adarí oníwà bí Ọlọ́run tí ó darí pẹ̀lú ìdúróṣinṣin. Àdúrà sí Ọlọ́run pé àwọn adarí tí ó mú ìdúró wọn ní ìdúró tó ní kó wá ṣìnà, tí wọ́n á ṣe ìpinnu, tí wọ́n á sì múṣẹ, Ọlọ́run kó fi fún wa ní orúkọ Jésù. Pàápàá bí a ti múra sílẹ̀ fún a ti ń gbáradì fún ìdìbò ọdún tó bọ̀ láti yan àwọn adarí, ẹ jẹ́ kí a gbàdúrà kí Ọlọ́run kó ṣí wa ní ojú láti yan adarí tí ó mú ìdúró rẹ̀ ní ìdúró, tí ó ṣe ìlérí, tí ó sì mú ìlérí ṣẹ fún wa. Ẹ jẹ́ ká wò fún ìrònú àwọn adarí tó ń purọ́ fún àwọn ènìyàn fa ìdúróṣinṣin ara wọn lulẹ̀. Wọ́n ṣe kí ni? Wọ́n fà á lulẹ̀. So ẹ jẹ́ ká wo àkọ́sórí wa ìwé òwe orí 28 a ó jọ kà ní àkàpọ̀. Ó yá o. Tálákà tí ń rìn nínú ìdúróṣinṣin rẹ̀ ó sàn ju alárékérekè ìwà bí ó tilẹ̀ jẹ́ ọlọ́rọ̀ àbí bí ó tilẹ̀ ṣe ọlọ́rọ̀. Ní orúkọ Jésù, ọrọ̀ tá ò ní ká sọ á di alárékérekè, Ọlọ́run ò ní fi fún wa. Ẹ̀yin ará mi, Olúwa ẹ jẹ́ ká jó lóòótọ́ nínú gbogbo tí a bá ṣe. Èyí ni pàtàkì kọjọ́ sinmi tòní, ká mú ìdúró wa ní ìdúró. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún ẹ̀kọ́ Bíbélì tọ̀sẹ̀ yìí, gba ọpẹ́ wa. A gbàdúrà fún ara wa, a gbà fún àwọn ènìyàn wa nílé àti àwọn adarí lórílẹ̀-èdè yìí. Oore ọ̀fẹ́ láti mú ìdúró wọn ní ìdúró níwájú Ọlọ́run, Olúwa fi fún wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.